Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà. Ìlú Olókè Méjì la wà yìí. Olókè Méjì Forest Reserve lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ya wọlé ní ọjọ́ Sunday tí wọ́n sì pa èèyàn kan ṣoṣo, tí wọ́n sì tún dúnkokò pé àwọn padà bọ̀. Ní báyìí kò sí ẹnì kankan ní ìlú Olókè Méjì mọ́. Òun lẹ̀ ń wò bí a ṣe ń yà yìí o. Ilé lẹ̀ ń wò yẹn, kò sí èèyàn kankan ní inú ìlú mọ́. Fúlàní ti lé gbogbo àwọn ọmọ onílùú kúrò ní ìlú. Ẹni tó sá lọ sí Èrúwà, ẹni sá lọ sí Tèmídire, Abẹ́òkúta àti ibi tí gbogbo wọn ní ẹbí sí. Ìlú ni ẹ̀ ń wò tó ṣòfìfo yìí o. Àwọn Fúlàní ni wọ́n ń dára yìí o. Olókè Méjì, tá a bá gba ọ̀nà Orílẹ̀-Olúgùn wọlé, ó wà ní ẹ̀yìn Olówó. Tá a bá gba ọ̀nà Èrúwà wọlé, ó wà ní ìkọjá Ìdí Ọ̀pẹ. Òun lẹ̀ ń wò yìí o. Kò sí ẹnì kankan ní inú ìlú mọ́. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní lẹ rí yẹn o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá wa share ẹ̀ kí gbogbo ayé rí o.